ènìyàn bẹ̀rẹ̀ sí pọ̀ érí ilẹ̀, wọ́n bí àwọn ọmọ obìnrin. Àwọn ọmọ Ọlọ́run sì rí pé rí àwọn ọmọ obìnrin ènìyàn yáyì, wọ́n sì fẹ́ ìyóhùn wọn ìyàwó iná wọn. Olúwa Ọlọ́run sì sọ pé rí, èmi ò tó lè máa gbé iná fònìyàn títí láéláé, nítorí pé rí ẹlẹ́ran ọ̀rọ̀ ló jẹ́, ìsìn ní fún ju 100 ọdún lọ. Ó sì jẹ́ àsìkò yé àwọn òmìrán wọ̀ érí ilẹ̀. Èyí gbọ̀yé àwọn ọmọ Ọlọ́run bá àwọn ọmọ obìnrin ènìyàn lò pọ̀. Wọ́n bí àwọn ọmọ yóò jẹ́ àwọn akin àti olókìkí ìgbọ̀n náà. Olúwa Ọlọ́run rí pé rí ìwà burúkú àwọn ènìyàn ń pọ̀ sí érí ilẹ̀. Gbogbo ìjọ ihun burúkú tètèlé ọkàn wọn rò. Olúwa Ọlọ́run sì kábàámọ̀ nítorí pé rí ó dá àwọn ènìyàn sí érí ilẹ̀. Ọkàn rẹ̀ sì bàjẹ́. Olúwa Ọlọ́run sì sọ pé rí, màá pa àwọn ènìyàn yìí mọ́ dárẹ́kọ̀ érí ilẹ̀, àwọn ènìyàn, àwọn ẹran, àwọn ẹran yẹn ń fàyàfà àti àwọn ẹyẹ ojú ọ̀run, nítorí pé rí mo kábàámọ̀ pé rí mo dá wọn. Àmọ́ Nóà rí ojú ire Olúwa Ọlọ́run.